Happy birthday to you, Akorede Akindele. Today we celebrate your life, your journey, and all great things ahead. May this new year bring you joy, success, and unending blessings. Akorede, ayé rẹ̀ ó dùn bí oyin. O ní mọ̀ bànújẹ́, gbogbo ohun tó bá ti dáwọ́lé, á máa yọrí sí rere. Keep shining and keep winning. Cheers to a beautiful new chapter. Ọmọ wọn ní Ìsàlẹ Èkó akéde, arọmi sálẹ̀ gbẹ̀lẹ̀gbẹ̀. Ó bá jẹ́ ń bọ̀ délé bàbá tó bí ọlọ́mọ ọdún ẹ̀ lóde. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ lọ́mọ ṣe ọmọ Akíndélé. Ọmọ wọn ní Ìsàlẹ̀ Èkó, ọmọ wájọ ọlọ́kọ tí sowó. Ẹ̀ǹkùlé ọlọ́kọ àṣejìgbàrà lẹ̀kẹ̀. Ògèdègèdè ọlọ́kọ àtọ̀ yẹbẹ lójó mi. Ọmọ káfọ́ wa, káfàjẹ́ wa, kádọ̀panu, káwá dájẹnu, káwá fògèdègèdè ọwọ́ wa kọ̀ délé ìṣẹ́rí. Ọmọ arúgbó òde yìí ti ń fàyàfà. Ta ló lẹ̀ lómi lè kó lé o? Mẹ́bẹ́ ilẹ̀ làbàtà bútú bàbá omi kómi. Mẹ́bẹ́ ilẹ̀ làbàtà bútú bàbá odò kódò nílé bàbá tó bí ọlọ́mọ. Èkó ìlú ọgbọ́n, ìlú owó. Ẹni bá gbélé bàbá tó bí ọlọ́mọ bí ó bá gbọ́n. Onítọ̀hún ní gbọ́mọ láéláé. Akorede o, ọmọ tó dé tó kórede, tó kówó wá, tó kọ́lá wá. Ayé rẹ̀ ó dùn bí oyin, ó ní mọ̀ bànújẹ́. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ lọ́mọ ṣe ọdún owó, ọdún ọlá, ọdún àìtètè kú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ amọ̀kẹ́lẹ̀ mi ń jẹ́. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ lọ́mọ ṣe Akíndélé.